Màlámì tó jẹ́ wípé ó wà lára àwọn tó báyé Nàìjíríà. Nítorí ẹ̀ ni tẹ́ bá ti rí British tẹ́ bá rí jò British lẹ́ kọ́kọ́ pakẹ́ tó pé jò. Bàbá Tinunbu ọkọ̀ àwọn nádánà ọkọ̀ àwọn bàbá. Wọ́n mọ̀ wípé Peter Obi nìkan ni candidate tó lè ṣe kíni tó lè challenge Tinunbu. Boldly lórí interview tí gbogbo àgbáyé rí wípé àwọn làwọn pa Yaradua nígbà tí Yaradua ò fàyè gba àwọn kàlbá láti ṣe bó ṣe fún nádánà lọ́wọ́ for the first time wọn ò róògùn ìṣe. Ní gbogbo ẹ̀jẹ̀ ti ṣáájú orílẹ̀-èdè ìpìlẹ̀ máa gba ìpè ẹ̀tì kan ló declare wọn pé òun ò gbọ́dọ̀ rí wọn ká jẹ́ olórí nìkan kan. Gbogbo wá ṣe ń sọ̀rọ̀ tó tà ń pariwo pé olóyè ìwọ̀n gbàtà sọ pé olóyè ó lọ lẹ̀ Kwara àwọn èèyàn advice ni pé káyà olóyè ó ṣọ́ra o torí àwọn ará. Wáyé ṣe gbìyànjú tó nígbà náà pé kí Tinúbú kó di ààrẹ orílẹ̀-èdè yìí El-Rufai ọ̀hún òun náà ló mọ̀ wá. Upon the 4 years tó lóun máa fi turn Nigeria upside down kò sí anything tangible ní gbogbo interview ẹ̀ tí mo máa rí tó máa ń grant. You have heaps of issues everywhere. Àwa làwọn ló ń yálò lọ́wọ́ IMF àmọ́ dictate ọjọ́ iwájú. Kantar da Nasiru Ahmad El-Rufai Allah ka kaskantar da Nasiru Ahmad El-Rufai. Wọ́n gbé fún Tinúbú nítorí pé àwọn aráàlú Haúsá gan bẹ̀rù ẹ̀ pépé débi pé pàkúté ti ré mọ́ wọn lọ́wọ́ o ìlú náà ni àbí ká sọ wípé bọ́lọ̀ ń ṣe kọ́ tiẹ̀ ni níbi tí ògbóǹtarìgì àwọn bàbá àṣàlẹ̀ kan nílẹ̀ Haúsá ti sọ wípé law of normal right senses will never sign that kind of agreement with the north. Ẹ wo news yìí according to Kwakwanso ó ní Peter Obi ti sign a written agreement wípé òun ò lè lò ju just 4 years. Why use Peter Obi? That is it. Ìwé kan tó jáde láìpẹ́ yìí níbi tí Peter Obi ti fọwọ́ sí wípé òun ṣetán láti lo ọdún 4 péré pé lẹ́yìn ọdún 4 ọ̀hún káwúsá máa ṣe tiwọn lọ. Ní gbogbo ẹ̀jẹ̀ ti ṣáájú orílẹ̀-èdè ìpìlẹ̀ máa gba ìpè tí ìjẹ́ kọ́mọ olè òye ìpìlẹ̀ máa gbà. That the North doesn't like Tinunbu to come back as the next president, but option no dey. Ṣé tí El-Rufai ṣe láti jẹ́ pé kí president Bola Ahmed Tinubu kó become president olóńgbò náà. Ìní ọ̀hún ṣègbówó léṣe ni bàbá àṣàyànnà ọ̀rọ̀ ọ̀hún wọ́n sì fi dẹnu ọ̀rọ̀ ọ̀hún jóná nínú èyí tí wọ́n fi àwọn fọ́nrán ọ̀hún hàn wá kẹgbọ́n tí àwọn mẹ́tẹ̀ẹ̀ta sọ nínú ọ̀rọ̀. Peter Obi bá fi lè di president tó bá padà débẹ̀ tó bá wá decide pé òun fẹ́ ṣe more than 4 years there will be a problem between the north and Peter Obi. Peter Obi bá fi lè di president tó bá padà débẹ̀ tó bá wá decide pé òun fẹ́ ṣe more than 4 years there will be a problem between the north and Peter Obi. Ilẹ̀ kó ti mú àwọn ará òkè ọya lọ́wọ́ o nítorí pé gbogbo nǹkan tó wà ńlẹ̀ yìí wípé Tinúbú ò ní di ààrẹ lẹ́lẹ́ẹ̀kejì bí ìgbà tá a bá jáde gbayagbayà sí lórí ìkíní ọ̀hún èyí ò ní ti arákùnrin kan tí à ń korúkọ rẹ̀ ní Fearless Talker jáde lórí ẹ̀ wọ́n máa wá tí gbogbo èèyàn mọ̀ sí Yeye Dárakúwé wọ́n mọ̀ jáde lórí ìkíní ọ̀hún bó tilẹ̀ jẹ́ ṣe wípé àwọn ará òkè ọya gan mọ̀ wípé Tinúbú tó padà dàrẹ yìí nǹkan ńlá ni o ọ̀rọ̀ wá jáde lórí ìkíní ọ̀hún ló ké lórí El-Rufai sẹ́yìn náà gbàgbọ́ wípé ẹ̀san ló ń ké lórí El-Rufai àbẹ́ká sọ pé òṣèlú ni wọ́n fi kíní ọ̀hún ṣe wọ́n fi fọ́nrán ọ̀hún hàn wá níbi tí àwọn èèyàn ti ń sọ ohun tó kàn wọ́n ń bẹ̀ àti pẹ̀lú pé Yeye Dára ti wá jáde lórí kíní ọ̀hún nínú ìdẹ́rẹ́dẹ́ dáa sọ wá sọ wípé Tinúbú ní àwọn ọgbọ́n àtinúdá kan eyín ni tó fi ń jẹ́ bàbá fáwọn olóṣèlú dèní nínú èyí tí náà ni Peter Obi ní gbogbo wọn gbárùkù tì nínú èyí tí Kwakwanso sọ táwọn èèyàn sì sọ pé ó nìkan ló lágbára láti takò ẹni tó ń pè ní Jagaban tí gbogbo èèyàn ń pè ní Tinúbú ìyẹn bàbá Ṣèyí tí wọ́n ń pè ní bàbá alá Peter Obi nìkan òun náà ló lẹ́tọ̀ọ́ òun náà ló sì lágbára tó láàmìlaka láti kojú ẹ̀ tó bá sáwọn ọmọ Ìgbò kan ti jáde nú ọ̀rọ̀ rẹ̀ ó ní kò sí ní tán fẹ́ ṣe wípé gbogbo ọgbọ́n tó wù kán dá wípé Tinúbú ò ní wọlé lẹ́lẹ́kejì onírọ́bí Àtíkù ní ká sọ ni nínú èyí tó jẹ́ pé gbogbo ará nọ́ọ̀tì gan kọ́ ló gba tiẹ̀ àti pẹ̀lú pé pàkúté ti rémò náà lọ́wọ́ báyìí ó ní àbí Sowore la fẹ́ sọ ni ó ní ká tó wá ń sọ nípa ti Peter Obi ó ní ṣùgbọ́n sáwọ́ ojú gbogbo ẹ̀ lọ o kìíní ọ̀hún ọwọ́ Tinúbú ló máa já sí níbi tí bàbá àṣà ti wá jáde ní titi ẹ̀ tó ti sọ nípa ọmọkùnrin kan eyín ni tó ń sọ wípé kí Sunday Igboho jáwọ́ ló ọmọ Yorùbá máa ń fi bí sùn ni o ọmọ Yorùbá kì í sì í sòótọ́ bẹ́ẹ̀ bá gbàgbé ní ìròyìn tá a gbé jáde ní ìkànnì yìí ni àwọn ará ìpínlẹ̀ Kwara débi tó fi kan gómìnà wọn ti ń pe Ìgbòho ọ̀sà ìyẹn Sunday Igboho wípé kó wá gba àwọn o ṣùgbọ́n àwọn kan sọ wípé kí Ìgbòho ọmọ lọ o torí tó bá lọ síbẹ̀ àkútẹ́ ńlá lórí ọ̀rọ̀ Tinúbú àti Peter Obi tí wọ́n sọ pé Peter Obi yóò fẹ̀yìn Tinúbú janlẹ̀ táwọn kan ní láíláí kò rí bẹ́ẹ̀ wọ́n yànnà kínní ọ̀hún tí Ìgbòho tí wọ́n ní kó máa bọ̀ wá sí ìpínlẹ̀ Kwara ńkọ́ ẹ gbọ́ kínní ọ̀hún ẹ gbọ́ wìnrìnwìnrìn update dé lórí ẹ̀ nínú ìdílé. Entertainment ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ comment síbẹ̀ ẹ share ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jákẹ́tì yóò di sí o Yorùbá ni wá entertainment ìta gbangba là béwé ajílété. Àwọn gómìnà pé wọn ò lè fa Àtíkù kalẹ̀ náà you and I know náà wípé Àtíkù will never be in the picture. Ẹ̀sẹ̀yìn èèyàn ẹ wo news yìí according to Kwakwanso ó ní Peter Obi ti sign a written agreement wípé òun ò lè lò ju just 4 years lọ. 4/7
kò sí any tangible kan bẹ́ẹ̀ ni kan béèrè lọ́wọ́ ẹ̀ pé báwo ló ṣe fẹ́ ṣe economic problem ilé báwo ló ṣe fẹ́ tako ilé àbí nǹkan kan á lọ sí western world tí ò mọ bí àwọn political class wọn bí wọ́n ṣe ń ṣe ìlú wọn bó ṣe ń tò ìlú wọn á lọ máa sọ story tí ò kàn ń bẹ̀ àwọn developed country á lọ máa sọ nǹkan tó wà sí fún bẹ́ẹ̀ mọ yẹn ṣe lélẹ̀ á máa give yín ní rate tí ò correct mathematics tó ti wọgbó lọ á bẹ̀rẹ̀ sí ní confuse yín lórí nǹkan tó ń gọ tí kò yé tí àwọn kankan ń fún ní story yẹn pé kò náà máa gbé lẹ̀ ibẹ̀ ni kankan la tún yín lọ tó tẹ̀lé mi kó tó wá wọlé náà. wọ́n kàn fẹ́ lò ó láti gbọ́n Tinúbú yọ ni. àwọn méjèèjì Peter Obi àpapàṣọ wọn ọjọ́ nífẹ̀ẹ́ ara wọn géèmù gbogbo wọn jọ ń bára wọn play. You are not supposed to align with Kwakwanso. Kwakwanso is not your better alignment. Going there because of you. He's going there because he wants to become the president. Because on a normal note, ẹni tó bá gbọ́n will never sign that kind of agreement with the North. But the king ṣe Peter Obi ò gbọ́n, but it's all because of I want to become the president. I want to become the president. Òun ló fi rí tó fi lọ ń sign irú game plan yẹn pẹ̀lú àwọn North. It was because they don't have any choice. That's more reason tó fi fẹ́ lo Peter Obi. And in Tomo katan ṣe yìí pẹ̀lú documents tán sign yìí ó ti ń jẹ́ ká mọ̀ wípé you just want to use and dump Peter Obi. Kò dẹ̀ kí n ṣe pé Peter Obi náà mọ̀ wípé àwọn ará bí ń try láti play game pẹ̀lú òun. Yes sir, it is all because Peter Obi too is only after I want to become the president. I want to become the president. He is not going there because of Nigerians. Ẹ̀yin ọmọ Nàìjíríà kan lè máa rò bóyá Peter Obi is going there because of you. Kò yẹ kó o ti mọ̀ pé géèmù làwọn náà ti fẹ́ bẹ́ẹ̀ play. Ó mọ̀ o. But all because èmi náà jà fẹ́ di president. Náà ti máa la pé wọ́n á bá gbé dọ́kúmẹ̀ntì yẹn jáde after 4 years. Let assume kó wọlé. Wọ́n á bá gbé dọ́kúmẹ̀ntì yẹn jáde and they will do all necessary things to work against him. Náà ti kọ́ ni. No be the same Malami tó ń try láti lọ kí lọ́jọ́ kìíní àná. Òun náà ní àwọn kí náà pé kóòtù ṣẹ̀ṣẹ̀ gbọ̀n láṣọ nù tó gba gbogbo property ẹ̀ nígbà tí ò lè rí àkáǹtì ṣe fún gbogbo ẹ̀. I don't tell you guys that Peter Obi that you go all are going after. That guy just want to become the president. It's not after wípé I want to get there and save Nigerians. Yes sir, someone with his normal right senses will never sign that kind of agreement with the North. Will never sign that kind of agreement with Fulanis. You are signing that kind of agreement with Fulani, you are fucked up big time. Oh, fuck up big time. I have always said this. Peter Obi should have relaxed and allowed the vote of Nigerians to vote you in. You are not supposed to align with Kwakwanso. Kwakwanso is not your better alignment. It's not. Kwakwanso is not the best candidate you are supposed to align with. Ó tún wá gbé jáde ń sìn pé wọ́n lè ti sign agreement. You are whining me. And you want to become you want to come and save Nigeria within 4 years? Is that possible? Ta ló lè save Nigeria within 4 years? Are you whining me? Ọjọ́ tí mo dẹ̀ ti realize pé Peter Obi gan ó likely kò jẹ́ wípé kò ṣe tàwọn ọmọ Nàìjíríà òun náà kàn fẹ́ di president for president's sake ni. Òun lọ́jọ́ tó lọ ń kí Malami nílé. Malami tí gbogbo wa mọ ìwà ẹ̀. The same Malami ló lọ ń bá ló lọ ń kí nílé for what purpose? For what purpose? Wọ́n á fi lọ máa kí Malami nílé. If you want to stay innocent, if you want to stay neat, if you want to stay without any bleach, without any sin, you have to stay alone. Let Nigerians vote, take you in. It's not that you will be associating yourself with past criminals. So, insecurity tó jẹ́ òun ló ń gbomi lójú everybody àtàgbà tọmọdé ọkùnrin àtobìnrin àwọn nǹkan tó jẹ́ politician wọn ò mèèyàn tó bá kàn lọ́dọ̀ wọn. ìyẹn one time agreement yes sir tó fi lè wà documented ìyẹn túmọ̀ sí wípé tí Peter Obi bá fi lè di president
tó bá padà débẹ̀ tó bá wá decide pé òun fẹ́ ṣe more than 4 years there will be a problem between the north and Peter Obi's cabinet. ní ìtò tí ń jẹ́ ká mọ̀ wípé àwọn náà tí kàn fẹ́ lo Peter Obi láti fi yọ Tinubu kúrò lórí oyè because wọ́n mọ̀ wípé Peter Obi nìkan ni candidate tó lè ṣe kíni tó lè challenge Tinubu. That is just the fact. òun náà fi ń wò wípé ẹ jẹ́ ká sáré lò fún 4 years kó máa bá tiẹ̀ lọ láàrin èmi àti ìwọ tó ń wo fídíò ìwọ tó bá mọ politics dáadáa wà á mọ̀ wípé if not that àwọn náà ti fẹ́ gbọ́n Tinubu yọ by force by fire. Our main concern today is the security in the country. You could see that in recent years, we have seen the insecurity mainly in the south and the northeast. It moved into the northwest, north central. Now it is migrating into the southern part of the country, which is most unfortunate. Now, collectively, we believe that as determined people, as people who have enough energy, as people who are competent and of course capable of handling issues, the first issue we believe we should tackle is the issue of insecurity in this country. So we will give people confidence. We will work on the people, even the terrorists and of course the criminals themselves to see what can be done really to discourage their action. So you will have talks with the terrorists? Of course we will talk. You will sit down with them? We will talk to everybody. And of course, if there is any issue that will require the services of the military or other security agencies, I can tell you, we will be very happy to do it. Security. Oh, so kò jù báyìí náà lọ. Ṣé gbọ́rọ̀ lẹ́nu kánkásó? Ṣé ẹ ti gbọ́rọ̀ lẹ́nu kánkásó? Ta ló fẹ́ gbé kalẹ̀? Ta ni Northern fẹ́ gbé kalẹ̀? Karma is a bastard. He doesn't forget. This I'm saying in reference to current predicament, circumstances, trauma, and pain that Nasser El-Rufai is going through. Many people are saying that Nasser deserves justice, and I say Nasser deserves justice. That Nasser should be treated within the ambit of the law, and I also repeat, and I concur, and I agree, and I subscribe, and I back that call. But those who are making these calls have forgotten one thing, that for karma, it is treachery for treachery, breach for breach, pain for pain, melancholy for melancholy, sadness for sadness. This is the rule of karma, and that is the law of God. Everybody to his own actions, good or bad. And when people pray, when their rights are being breached upon or have been breached, when they have been posted into pains avoidably, when their rights have been taken over and breached, when their properties have been destroyed, when they have been dispossessed of the means of their livelihoods prematurely, you plant evil, you harvest evil. You plant maize, you harvest maize. You can never plant rice and harvest guava, or lemon, or mango. Just, even if you don't read Hausa, just listen to these two clips. A clip of a prayer session of teachers that were dismissed by Nasser El-Rufai without giving their legitimate entitlements. And a clip of a woman who lost her shop on account of Nasser's demolition. When their monies are held, they pray. Some of them will look away. Those with extreme tolerance factor. But those without extreme tolerance factor will react in different ways. Some of them that cannot speak in public, that cannot read, they cannot write, they converge in churches and in mosques. And they pray against their tormentor. And God and Allah answers the prayers of those who are tormented, whose rights have been trampled upon. Let somebody translate to you the contents and the meanings and the words in these prayers. All directed at what? At El-Rufai.
insecurity tó jẹ́ òun ló ń gbomi lójú everybody àtàgbà tọmọdé ọkùnrin àtobìnrin àwọn nǹkan tó jẹ́ politician wọn ò mèèyàn tó bá kàn lọ́dọ̀ wọn ìlú fún ẹ̀dọ̀fọ́ bẹ́ẹ̀ ni gbogbo wọn wà. Peter Obi lòun ò ní any solution ó ní the only solution tóun àti running mate Kankaso Fulani tó lè ṣe òun náà ni kí wọ́n lọ máa bẹ àwọn terrorists. Of course kí lẹ fẹ́ kó ṣe Kankaso ni running mate customer dáadáa ni bíi ti bàbá running mate bàbá Tinunbu náà Shettima ṣe bí gbogbo wọn láàmú wọn àbí òrí píṣọ̀ bíi tí Shettima ti ń bá bandit jẹun ni àbó òrí fídíò káàkiri ni tó jẹ́ sí wípé kò sí àti governor àti everybody wọn ní northern part of Nigeria all of them are terrorists. Kò sí bó ṣe máa ṣèjọba láti south tó máa jẹ president ó ní láti mú candidate láti bẹ̀ kò dẹ̀ sí candidate tó gùdù tó máa fà kalẹ̀ ju àwọn leaders àwọn terrorists náà lọ. You see life ṣé ẹ ráyé bó ṣe ń lọ okay o kò sí wàhálà Ọlọ́run á gbà fún wa ọmọ Yorùbá ronú ro àròjinlẹ̀ má gbé parí ju bó ṣe yẹ lọ má ṣọ̀tẹ̀ ju bó ṣe yẹ lọ mo ìtú sọ ní 2023 gbogbo Yorùbá àdìbò fún bàbá Tinunbu máa rántí jẹ́ kó máa sink yet wọ́n fáyìn ìwé ìwọ débẹ̀ ní 2027 tó wá fẹ́ ṣe second term yìí ta ló sọ fún yín pé tí Yorùbá tí ẹ bá dìbò fún Tinunbu ò ní continue second term third term ni mo rí tí Tinunbu ṣe lọ ilé lọ́dọ̀ ti tèmi rí bẹ́ẹ̀ nítorí mo máa ń wò nǹkan fáfá mi ń dúró di nǹkan tó wà ní gimú mi bì nìkan third term ṣùgbọ́n ẹ wá gbọ́ ọmọ Yorùbá ẹ wá gbọ́ o kẹ́ tètè máa gbẹ́láyé tèmi sìn yín o nǹkan tó bá mú wa tí Yorùbá tẹ́ kẹ̀yìn sí President Bola Ahmed Tinubu because that is the omi àtẹ̀yìn wọ̀ bí wa lẹ́nu kò ṣe pé kíní tá a bá kẹ̀yìn sí bàbá Tinubu this 2027 Ọlọ́run bá ń gbọ́ Yorùbá ṣe ẹ̀sìn kan láyé wọn tí ṣerú ẹ̀sìn yẹn rí tó bá jẹ́ ọmọ Yíbò ló wá fún bàbá Tinubu ní bàbá ńlá support tó yẹ káwa fún tó bá padà continue tí bàbá Tinubu wá káwọn ọmọ Yíbò síbẹ̀ are you not expecting somebody like me kí n bọ́ síta kí wá máa gbógun ti bàbá Tinubu how no now tó bá jẹ́ northern náà padà yíbírí tí wọ́n padà fún ní support tí ẹ̀yin Yorùbá sún sẹ́yìn ṣé àwọn ẹgbẹ́ 2023 a ò fún ní support yet ìgbà tó débẹ̀ àwọn ọmọ Yorùbá ló kó sí key post nísìn tá a bá tún wá tún ṣe the same thing tá tún wá ṣe the same thing tó jẹ́ pé northern ló tún fún ní support tó wá kó àwọn northern síbẹ̀ àwa somebody like me ẹ máa dúró de media yẹn online tó máa lóun fẹ́ wá ṣe show fún bàbá Tinubu tó kó àwọn ẹ̀yà mìíràn sí inú ìjọba ẹ̀ ṣe lóró kì í yé àwa Yorùbá ṣe mọ̀ wípé gbogbo nǹkan kẹṣàṣe bàjẹ́ tẹ bá ti wá bàjẹ́ tán tí ò lójútùú kẹ wá máa ṣe bẹ́ẹ̀ ni pé wọ́n fi ìyà jẹ yín ẹ fẹ́ ṣe Ọlọ́run ní jẹ́ àṣẹ̀sìn o ẹ jẹ́ ká mọ nǹkan tá à ń ṣe o ẹ jẹ́ àmọ́ nǹkan tá à ń ṣe o òun náà ló gbé sórí wípé no Tinubu as a next president o no other candidate kankan tó máa win because tọ́ọ̀nù Saudana ni wọ́n ní the same Erufai ló ń pe gbogbo wọn káàkiri wípé tí ẹ ò bá gbà kí Tinubu wọlé ogun ti dé nínú Nàìjíríà tá ẹ pè ní wọn Nàìjíríà náà negotiable ó máa wà negotiable ó máa bàjẹ́ torí òun mọ nǹkan tí Tinubu is made up. torí òun mọ àrà tó wà lọ́wọ́ Tinubu òun mọ nǹkan tó lè ṣe ẹ jẹ́ kí wọ́n fún ní support kó rọra wà ń bẹ́ẹ̀ kan gbé fún torí tọ́ọ̀nù wọn ní south ni bó ṣe ń gbọ́ lẹ́nu àwọn political elite wọ̀nyí wípé òun ló gbé sórí àìmọye ló bá jà àìmọye àwọn northern leader náà go against Tinubu tí wọ́n ní no òun ló wà lára àwọn tó ta muslim ticket káàkiri fún wọn ní ìgbà yẹn ǹjẹ́ tí wọ́n bá ríyàn sí Erufai ní pẹ́rẹ́ ìpàkọ́ wípé wá èèyàn tó ń ṣiṣẹ́ fún ìtọ́ bá dé orí àpèrè yẹn òun ni Ọlọ́run máa lò láti wá ṣe kí ni ṣe ìdájọ́ fún ẹ mo ní ipòkípò tó bá wà lónìí má gbé parí torí ẹni tó dìde tiẹ̀ lánàá ní ìgbà tí ojú pọ́ngún ẹ̀ tó o bá sì wàwù sí wọn tí wọ́n bá fẹjọ́ ẹ̀sìn Ọlọ́run ó lè má jẹ́ àwọn ó tún lè má jẹ́ àwọn tí ò tó wọn àwọn lọ́lọ́run máa lò láti gbé ẹ látòrí òkè yẹn wá sílẹ̀ tó sì ní dúnmọ́ láyé àti láyéláyé wòrò Erufai the same president Bola Ahmed Tinubu tọ́nà torí ẹ̀ bá wọn jà ní northern part of Nigeria láti become president òun náà ni Ọlọ́run ló ń lò
láti ṣe kíni láti ṣe ìdájọ́ fún El-Rufai. Òun ló ń ṣe ìdájọ́ law of karma fún Rufai lọ́wọ́lọ́wọ́ El-Rufai. Ní ìgbà tí Ọlọ́run gbọ́ àdúrà àwọn tí El-Rufai fi ọwọ́ ọlá gbá lójú tó rò wípé orí àpèrè tó ń wà àti pé position òun ní northern part of Nigeria ní the whole of Nigeria kò tí ì sí anybody tó lè kò sí president kankan tó lè jẹ láyé tó lè fọwọ́ tọ̀hún lórí mú àbí tó lè wò òun anyhow. Gbàrà tí bàbá Tinúbú wọlé ní ẹ̀mí kámá Ọlọ́run ìdájọ́ Ọlọ́run ti sọ̀kalẹ̀ sórí El-Rufai. Ní ìgbà tí wọ́n pín ministerial post ṣèbó orí tán submit orúkọ ẹ̀. Àwọn ará wọn ní northern part of Nigeria ni wọ́n wọ̀nù bàbá Tinúbú pé kó má fún ní ministerial post. Wọ́n minus ẹ̀ kúrò bẹ̀ ṣé o ti ayé asáré gbàgbé ni àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ títí òun fúnra lára ẹ̀ ìdájọ́ Ọlọ́run yẹn dé bá wípé ó tún grant interview ó tún ṣì ọ̀rọ̀ sọ ó tún ṣì wí because kíní agbára yẹn àtipò yẹn ó ti rúbọ lójú pé kò sí bàbá ńlá ẹni náà politically inú Nigeria not even Nigeria president ló lè bring go to book. Ó sọ boldly lórí interview tí gbogbo àgbáyé rí wípé àwọn làwọn pa Yar'Adua nígbà tí Yar'Adua ò fàyè gba àwọn Kàlàbá láti ṣe bó ṣe wù wọ́n. Àwọn gbógun ti wọ́n àwọn náà dẹ̀ ṣe kí ni àwọn náà dẹ̀ rán lọ síbi tó lọ. Ṣé ò ń gbọ́? Ṣé irú El-Rufai yẹn òun ni èèyàn kan fẹ́ wá sọ pé òun pity ẹ̀? Ẹ wo situation ẹ̀ báyìí. Ibẹ̀ ló máa wà bàbá Tinúbú ẹ má mú lẹ̀ o. Torí tẹ́ bá ṣe mistake tẹ́ bá lọ sọ wípé ẹ fi sílẹ̀ before that campaign next year. Ẹ ti rugi oyin o. Ṣé rí kíní bíntín yìí? Bóyá ìwà yóò dàbí òróró ni lára ẹran. Tí ẹ bá farabalẹ̀ kẹ́ treat fọ́kọ̀pù ẹ̀ á condemn gbogbo ẹran. Bàbá ìyẹn nìkan tẹ́mi máa sọ fún yín. Ilé ayé asán àfọwọ́bá fi sílẹ̀. Àwọn northern elite, political elite, gbogbo wọn ni wọ́n ti ṣe kí ni? Wọ́n kẹ̀yìn sí El-Rufai situation. Wọ́n nítorí ẹ̀ kò sí kankan táwọn lè ṣe lórí kéèsì ẹ̀. Ó sì tẹ̀lé ni kò wá gbọ́ lẹ́nu wọn ṣe orílẹ̀ ayé tàbá ń sọ fún ẹ pé kò be calming down. Be calming down. Òkè ẹ tó wà yẹn. Be calming down. Ipò kíkò tó bá wà yèkáyè tó bá wà. Be calming down. Torí pé ohun tó ń tọ́ báyìí lọ́dún eégún. Wọ́n ní kò sí nǹkan táwọn lè ṣe sí. Kámà òun ló dé bá El-Rufai. Kásá. Northern political class, northern political elite. Wọ́n ṣe kí ni kí ló gbọ́ tí mo wí? Mo ń gbọ́ fídíò wọn bá wá bá tó máa gbọ́ lẹ́nu wọn fúnra ẹ̀. Wọ́n kẹ̀yìn sí El-Rufai. Wọ́n ní law of karma láti ọwọ́ Ọlọ́run ni ìdájọ́ Ọlọ́run òun ló dé bá El-Rufai. Wọ́n lòun ló fìyà jẹ El-Rufai kì í ṣe Tinúbú. Àwọn northern political class iná fẹnu ara wọn sọ wípé law of karma òun ló ń ṣèdájọ́ fún El-Rufai lọ́wọ́lọ́wọ́. Wọ́n ní bóyá àwọn àdúrà àwọn tí El-Rufai ti bayé wọn jẹ́ tó gbayé wọn tó fi ipò ẹ̀ lánàá tó fi humiliate tó fi brutalize àti oríṣiríṣi bẹ́ẹ̀ yálà lọ́kùnrin àbí lóbìnrin tí wọ́n kóra wọn jọ tí wọ́n gba àdúrà òdì sínú ayé ẹ̀. Wọ́n lóun lè bí àdúrà yẹn ó gòkè tán Ọlọ́run ló ń san El-Rufai ní ẹ̀san lọ́wọ́lọ́wọ́. Àwọn northern political class ló sọ bẹ́ẹ̀ o. Tẹ̀lé mi kẹ́ wá lọ wò ó wá. Allah ka watsa zuri'an shi, Allah yanda ya tona asirin zuri'an bayinka Allah ka walakanta shi, Allah yanda ya tona asirin zuri'an bayinka Allah ka walakanta nashi, Allah ka kunyata nashi, Allah ka talautar da nashi, Allah ka saka musu bala'o'in da ba su zato, Allah ka saka musu masifan da ba ni da abin da zan ce nan ya ci na nan ya tsara Allah yake ba ni da abin da zan yi an zo an wulakanta mun kaya. Lénìí àwa làwọn ló ń yálò lọ́wọ́ IMF àmọ́ dictate ọjọ́ iwájú wa fún wa. Ṣé ẹ rò pé gbogbo wa ò ní rí ní báyìí tán ni òun là á ti ń pa lónìí tó sì tó ń wọn àánú rẹ́kọ̀dù for life àwọn àrọ́mọdọ́mọ mọ̀ rí. Ẹ máa lọ ẹ kàn máa gbójú sókè ẹ máa náwó wa lọ ẹ máa lẹ́nu lọ sọ́mìtì fún kínní tí ò yí ìdí sóríire tí ò mú kankan wá fáwọn tẹ́ ń gọ́fàn. Ẹ máa lágbọ́dọ̀ fagídí ṣe pẹ̀lú wọn àìfagídí ṣe pẹ̀lú wọn ló jẹ́ àkọ́ntínú láti máa wà nóyà inú òṣì àtòsí ordinary ṣíbí tí wọ́n fi ń jẹun a lè dá ṣe Áfíríkà ò lè dá ṣe tá a bá ti ròyìn bò bó wà láǹbá yàrá lọ ọ̀làǹbá yàrá lọ.
àìfagídí ṣe àwọn ibì kan wà tẹ́tí fagídí ṣe ó lè bá a nítumọ̀. Wannan kayan ki ne nan gurin duka? Kayan ta ne nan gurin duka? Kayan ne nan gurara. Allah sarki. Akwai na iya muna neman Allah kunta ta mishi. Nan nake biyan kuɗa. Nan nake ci, nan nake. Yawa Allah nan ba ta da mataimaki bawan Allah sai Allah. Ba ta da miji, ba ta da wanda zai taimaka maka sai gurin Allah sai wannan sana'a. Bismillah ita ne kuɗin haya, ita ne abincin da za a ci, ita ne kuɗin makarantar yara. Bismillah ga abin da ta kasance amma wannan baiwa ayayenmu. Akwai na iyayen ku. Za a nemi abin da za a ci yau. Shi za a kai gida goban Allah kai mu a fito a nema a kai gida. Ga abin da ya mana in har ya kuntata mana ne to saboda Allah ya ake so da mutane. Ya ake so da al'umma saboda Allah. To Allah shi kyauta. And the prayers of those who have been wronged are answered. They go to God directly without any intermediary, and they are answered with precision. My fear is and my thought is that these prayers against Nasiru have been answered serially and severally by God. Otherwise, how do you imagine the role Nasir El-Rufai played in bringing Tinunbu to power? How do you imagine, except for these prayers that have been answered, how do you imagine that the same El-Rufai is being treated as a lapper in this government, is being denied any position? He has been pegged as a security organization as reported. Same person has been arrested. Same person has been arraigned serially and multiply. Except a curse in prayer, one cannot understand and comprehend why these things are happening to Nasiru El-Rufai. And the way Nasiru disparaged almost all Northerners who are opposing Tinubu's candidature, the way he wished away all elders in the north and assumed the role of an older, sole eldership owner in the north, he fought with his teeth and nail. You could see him visibly angry anytime he is promoting Tinubu. Ẹ wọlé ayé, ẹ gbọ́ ọ̀rọ̀ lẹ́nu àwọn northern political class. Ó ní wọ́n pe òun pé àwọn kọ̀ọ̀kan wọ́n ń sá káàkiri tán pé àwọn àgbààgbà ní northern part of Nigeria. Ìpè kí wọ́n wá foríkorí kán jókòó, kán pé bíríkótó, kán pé bíríkótó wípé El-Rufai ò gbọdọ̀ rọ́tì sí inú prison bí tó wà. Ẹjá lọ gbálẹ̀ ara wọn ni. Ó ní ṣùgbọ́n law of karma òun ló ń deal pẹ̀lú El-Rufai lọ́wọ́lọ́wọ́ kì í ṣe Tinunbu. Ipasẹ̀ èèyàn kan lọ́lọ́run á fi fìyà jẹ èèyàn kan. Tó o bá wà ní àyè kan àbí ipò kan lónìí tó o rò wípé kò sẹ́ni tó lè mú ẹ, bí ènìyàn ò bá lè mú ẹ, Ọlọ́run á mú ẹ. Bọ́lọ́run bá dẹ̀ fẹ́ mú ẹ kò ní sọ̀kalẹ̀ látòkè ọ̀run wá mú ẹ. Ènìyàn bíi tiẹ̀ náà ló máa ràn. Òun ló ń ṣẹlẹ̀ sí El-Rufai lọ́wọ́lọ́wọ́. Tí àwọn northern political stakeholder, the northern political elite, tí wọ́n bá sọ wípé kán má pe àwọn ò ní interest nínú meeting láti ṣe meeting bí wọ́n ṣe máa dá agbára jọ àbí bọ́n ṣe máa lọ bẹ Tinunbu kó free El-Rufai. Wípé law of karma, ìdájọ́ Ọlọ́run òun ló dé bá. Wípé kò wúwa ré, kò ṣeṣe ré ní gbogbo àsìkò tó jẹ́ gómìnà àti gbogbo ìgbà tó ti ń dùn politically ní northern part of Nigeria. Ìwọ tó o bá ń gbọ́ news dáadáa nípa politics tó dẹ̀ máa ṣe research, wàá ti rí àìmọye ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ní northern part of Nigeria. Wàá ti gbọ́ oríṣiríṣi ìwà tí El-Rufai tó fi ayé wọn dá lára. Bẹ́ẹ̀ ni, ǹjẹ́ ìgbà tí El-Rufai wà lójú ibẹ̀ tó jẹ́ Tinunbu tí wọ́n bá sọ fún ní ọdún náà lọ́hùn lára àwọn tó humiliate tó brutalize láìsí anything tí wọ́n ṣe, lára àwọn tíṣà tó disengage wọn, tó kàn déédéé yọ wọ́n níṣẹ́, tó gba ìjẹ lẹ́nu wọn, lẹ́nu àwọn obìnrin tó fi ìyà jẹ oríṣiríṣi wọn, ọkọ wọn àti oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n wá ké pe Ọlọ́run wípé tó Ọlọ́run níbi tí ọ̀rọ̀ èdè dúró, agbára ti pín fún wọn. Agbára ti pín fún wọn Ọlọ́run. Wo ìròbínú jẹ́ ọkàn wọn. Bá wa ṣe báyìí fún àwọn ò ní agbára tí wọ́n lè fi discipline El-Rufai, ṣùgbọ́n ẹ̀yin Ọlọ́run lọ́ba tí ń lágbára tó gbàgbára lọ́wọ́ alágbára tí ń fi tagbára mú ni. Tí ilé alágbára tí ó mú alágbára ní ṣíkún láì lè lọ́bì kankan. Dìde kó wá san ní ẹ̀san. Ǹjẹ́ gbogbo ìgbà tí President Bola Ahmed Tinubu tí wọ́n ṣe campaign wọn ní northern part of Nigeria fún president tí wọ́n wà ń bẹ̀ lọ́wọ́lọ́wọ́ ẹ̀, ṣe bó ń gbọ́ lẹ́nu wọn bẹ́ẹ̀? El-Rufai báyé jẹ́, ó bọ̀rùn sí jẹ́.
lótìtọ́ politically agbára yẹn wà lọ́wọ́ ẹ̀ ó ṣì lò ó kó sí lọ́pọlọ òun la ṣe sọ fún ẹ lénìí be calming down má gbé nǹkan kan parí torí gbogbo nǹkan tó ń tán lọ́dún eégún ṣùgbọ́n ibẹ̀ nìkan kọ́ ni mò ń lọ o ibẹ̀ nìkan kọ́ ni mò ń lọ wá tún gbọ́ ilé náà. Have you observed that the North doesn't like Tinunbu to come back as the next president, but option no day? Why do I say option no day? Because at this point in time, the North that I know, when they mean am, just like the way where they mean am for Buhari time, at this point in time, you go hear Buhari name, they reign everywhere. But the only thing we generally agree with as Northerners at this point in time is Tinunbu is not good. So if Tinunbu is not good, who is the next candidate? Showore? No. It not be Muslim, abi. What? Let me not generalize the fact that it's all Arewa, but that is what exists in the minds of an Arewa, a religious fanatic and a tribal bigot. That is to say, he must be an Arewa person, possibly Hausa or Fulani, or at all. He must be a Muslim. So at the end of the day, where does this take us? We don't like Tinunbu, but who will take over from Tinunbu? The people who are supposed to take over. They know the people who fit the definition of who a fanatical northern candidate will be. Am I the only one reasoning this? They actually don't want Tinunbu to come back as the next president, but alternative no day. Sincerely, alternative no day. Why do I tell you alternative no day? Because they generally know that nobody will vote for any northern candidate at this point in time because the North have had its own fair share, right? And the contenders at the moment that are the likes of the front runners now are Peter Obi, Showore, and realistically speaking, in the minds of a fanatic, according to wetin him grandpapa don plant in him papa man, wey come plant am for him mind, an Igbo man should not be trusted. And Showore too na another Yoruba man now, abi, and he's not even a Muslim. Do you get it? So that is to say, a contender no day. And if you talk of Atiku, everybody knows, just like I said, nobody will want to vote for a northerner as well after having their own fair share, right? So Atiku is not an option, and a lot of other things. And as well, Eddie, Alva, ilẹ̀kùn ti múná dáná lọ́wọ́. Wọ́n fẹ́ há for the first time in history of Nigeria. Ipe wọ́n fún wa ní independent láti 1960. First time tí ilẹ̀kùn máa múná dáná lọ́wọ́ tí wọ́n máa há tó pàdé oní tiwọn. Wọ́n pàdé ọkọ ìyá wọn. Tinunbu, tó bá ń gbọ́ Tinunbu, President Pibas, Bàbá Tinunbu, ọmọ ọlọ́dọọdẹ. Ọkọ ìyá àwọn náà dáná. Ẹ bá ń gbọ́ Ìgbò, ọkọ Fulani, Bàbá Tinunbu, ọkọ àwọn náà dáná, ọkọ àwọn Kaba. So, a ní èèyàn kan ní the whole of Nigeria tí ó lè mú àwọn náà dáná kí wọ́n kúnlẹ̀ lórí ẹsẹ̀ wọn, kó káwọ́ sókè. Káàsà! Bàbá Tinunbu Ọlọ́run bá ń gbọ́. Mo wish láti mọ̀ yín kí fojú mi rí yín nínú ayé. Kẹ́ tó jáde láyé mi ò ro kúrò yín o. Ẹ pẹ́ o. Ọpọlọwọ lẹ ń lò gan-an bàbá. Kí lẹ ń lò? Káàsà! Ilẹ̀kùn múnádé náà lọ́wọ́ for the first time. Wọn ò róògùn ẹ̀ ṣe. Gómìnà Bago, ẹ lọ wò dáadáa, gómìnà yẹn ọmọ bíbí ilẹ̀ Tápà ni, Nupe ni. Yóò jẹ́ àkọ́kọ́ tí Nupe ó rúlu Niger State rí. Ó jáde, ó lóun ò fẹ́ Fúlàní ní gbogbo territory òun, can head anything. Tọ́lọ́ fún wọn lóòótọ́. Ìtawà ń sọ fún tẹ́yìn táwọn Yorùbá kan tí wọ́n lọ́ máa gba gbódógbó lọ́wọ́ Fúlàní. Wọ́n mọ̀ sọ pé àwọn Fúlàní ilé ìdá, mo ti ń rí nínú kọ́mẹ̀ntì àwọn kan sọ pé àtọ̀jọ̀ dàgbà ni wọ́n dá. Níbo Fúlàní ti dá?
ìtàtẹ́ gbọ́ bí wọ́n ṣe tú Ọ̀yọ́, ìtàtẹ́ gbọ́ bọ́n ṣe gbà lọ́rin, ṣe ṣì ń rí sáà pé Fúlàní dáa dòní, ṣé wọ́n fi irú wà yẹn lẹ̀ dòní ta wà nù ẹ̀, wọ́n fi ìpànìyàn lẹ̀. Haúsá ń pariwo ẹ Fúlàní ni o, Tápà ń pariwo Benue ń pariwo, gbogbo ìlú ń pariwo. Ẹ̀yin kan lẹ́yìn bá wọn sọ fáwa pé ká máa forí tì pé yẹn dáadáa ni wọ́n nítorí pé ń rí jẹ lábẹ́ àìdá wọn. Ṣé bó dídé ọba àlú yín kan ní pé wọ́n kàn máa múlẹ̀ tó bá wù wọ́n ni kí wọ́n jẹ sí nílùú tòun táwọn aráàlú ṣe ń wòran. Ṣùgbọ́n jọ tí wàhálà rẹ̀ ò bá dé, tí wàhálà rẹ̀ ò bá wọlé, ojú gbogbo yín ni ó ṣe. Ẹ̀ pé mò ń sọ gbogbo gbà. Ṣé rí àmọ̀ràn mi kò ní pọ̀ lápọ̀jù. Mo kàn fẹ́ kí nǹkan kan kó dọdọ yé gbogbo wa lówùúrọ̀ yìí ní tó gbé mi wá. Nínú àwọn fọ́nrán kan ló jáde lánàá tí mo gbọ́ tẹ́nìkan sọ̀rọ̀ tí advice olóyè Sunday Igboho wípé kólóyè ò ṣọ́ra wọn pẹ̀lú ìran Yorùbá, pé pàápàá jùlọ ká má ran ìran Yorùbá lọ́wọ́ torí Yorùbá ò ṣe é ràn lọ́wọ́. Mo fẹ́ kẹ́ gbọ́ fọ́nrán yẹn, kì í ṣe fídíò ni bọ̀ ẹ́ gbọ́ ibi tẹ́ni náà ti sọ̀rọ̀ àti àmọ̀ràn tó mú wá fún olóyè. Olóyè ṣe Chief Sunday Igboho, ẹ má dára yín láàmú wípé fẹ́ gbọmọ Yorùbá sílẹ̀ mọ́. Ṣé rí ọmọ Yorùbá ìjà wọn ò ṣe é gbè? To be very honest with you sir, you are better off at the other side. Ṣé rí Yorùbá rather than kí wọ́n máa ronú nǹkan tí ó máa pé wọn, àṣeyọrí ti yín òun ni wọ́n máa rò. Ṣé rí nínú Bíbélì arákùnrin kan wà tí wọ́n pè ní Jẹ́pítà, wọ́n lọ bá Jẹ́pítà ni nígbà tí ìyà ń jẹ wọ́n ní Jẹ́pítà wá gbà wá sílẹ̀. But ẹ wo nǹkan tí àwọn ọmọ Yorùbá, ẹ wo nǹkan tí wọ́n ń ṣe. Pẹ̀lú gbogbo tí ẹ ń ṣe fọ́mọ Yorùbá, oríṣiríṣi lóníkálukú ń sọ. Wọ́n ya fíìmù ni, fẹnuwó géètì ni wọ́n, kò sí nǹkan kan tó lè ṣe wọ́n ń fẹnu ni because ẹni tí wọ́n máa jẹ lọ́wọ́ kiri. Bàbá you are better off. Àwọn ọmọ yín wọ́n máa jèrè yín, ẹ̀dẹ̀ máa jèrè àwọn ọmọ yín lórúkọ Jésù Kristi. Ẹ má dààmú ara yín, ọmọ Yorùbá ò ṣe wọ́n ti bá ìyà àti òṣì, wọ́n ti bá múlẹ̀. Kò sẹ́ni tó lè jà fún wọn. Ẹ̀yin náà ẹ wo history now, ẹ wo Ọbáfẹ́mi Awólọ́wọ̀, ẹ wo MKO, ẹ wo history fúnra yín náà, ẹ wo àwọn bàbá tí wọ́n ti jáde láti jà fún ọmọ Yorùbá. Rather than kí ọmọ Yorùbá kí wọ́n mọ rírì kí wọ́n mọ iyì wọn, but that is not what they are doing. Nǹkan tí àwọn tó ń jà fún wọn máa dà lọ́la òun ni problem ọmọ Yorùbá, nítorí tí kìíní owú àti ìlara ó jẹ́ nǹkan tó ń gbénú ayé ọmọ Yorùbá. Ẹ láàgẹ̀ ṣíà, ẹ bá mi pín kan olóyè Sunday Igboho, ó dìgbà o. Olóyè Chief Sunday Igboho. Ẹni tó ṣe fọ́nrán yìí kì í ṣe ọmọlúàbí Yorùbá ni, kì í ṣe ọmọlúàbí ni, kì í sì ṣe ìsídà kó jẹ́ ọmọ àlè ilẹ̀ Yorùbá. Mo fẹ́ kí fọ́nrán yìí náà kó kan ẹni tó sọ̀rọ̀ yìí lára torí kò dárúkọ ara ẹ̀. Ọmọ àlè ilẹ̀ Yorùbá ni, kì í ṣe ẹni tí orí rẹ̀ pé ẹ̀kan wò bá yẹn ní ìwà tẹ́ pé orí rẹ̀ pé orí rẹ̀ ò pé kankan. Kí ni contribution tí bàbá ńlá bàbá tiẹ̀ ti fílẹ̀ rí nílẹ̀ Yorùbá tó jẹ́ lógún tí wọ́n bá nú jẹ́, tó jẹ́ pé Yorùbá wá padà fi ẹ̀san burúkú san àwọn bàbá rẹ̀ kó tó máa sọ ọ̀rọ̀ tí ń sọ yìí. Ara táwọn wínú ìwọ́n ń bú àwọn èèyàn kan pé Yorùbá ò ṣe é gbèjà. Ṣé òun ò sí lára àwọn Yorùbá tí ò ṣe é gbèjà? Ṣé tó sọ òun so encourage olóyè Sunday Igboho ni àbó discourage ẹ̀? Kó irú àwọn ilé ìní tó bá gbọ́ pé gbogbo kólẹ̀ Yorùbá inú wọn máa dùn ní pé Ọlọ́run ṣeun àṣọ bẹ́ẹ̀ gbogbo kó wọn irú wọn rèé, irú àwọn tá à ń sọ nìyí. Torí ẹ̀ mo fẹ́ kó lọ yé yín dáadáa ẹ̀yin tẹ́ ẹ̀ pín fún tẹ́ ẹ máa pín káàkiri tẹ́ ẹ pín wá sọ́dọ̀ mi, ẹ̀yin náà ẹ ro èrò yìí dáadáa. Níjọ́ tẹ̀yin ti wà ní ayé ẹ̀yin ti rí yẹn kan tí ọ̀rọ̀ rẹ̀ gún lọ straight rí. Gbogbo wa la máa ń sọ pé kò sí bá ṣe fẹ́ ṣe láyé tá a dẹ́kun ìbòlò tí ò ní rùngbẹ́. Yorùbá ló sọ bẹ́ẹ̀, òwe tí bàbá pa lórí àárín yẹn pọ̀ o. Wọ́n ní kò sí bá ṣe dẹ́kun ìbòlò. Yorùbá ńlá mo sọ o, kò sí bá ṣe dẹ́kun ìbòlò tí ò ní rùngbẹ́. Láyé òde òní Yorùbá John nìyẹn tí òde òní ni pé kò sí bá ṣe ṣe ẹ̀fọ́ ìbòlò tí ò ní run igbó sì máa rùn lára rẹ̀ pé inú igbó lè ti lọ jẹ́ fún ìwá. Òun náà fi sọ pé kò sí bá ṣe dẹ́kun ìbòlò tí ò ní rùngbẹ́. Ìyẹn jẹ́ ní kò sí bá ṣe rìn títí torí ò ní mì. Ó jẹ́ ìkejì Yorùbá tó fẹ́ kẹ́ mọ̀. Mo fẹ́ fi ṣàkàwé bí àjò yẹn ṣe rí ni. Nígbà tá à ń pariwo báyé ṣe rí lọ nìyẹn, bó ṣe rí káàkiri ayé nìyẹn, kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan. Ṣùgbọ́n láti wá jókòó sí kọ̀rọ̀ bìkan máa advice olóyè wípé kó ṣọ́ra rẹ̀ pẹ̀lú ìran Yorùbá kó má ràn wọ́n láàmú lọ́wọ́ mọ́, pé kò sí bẹ́ẹ̀ ṣe lè ṣe fún Yorùbá tó Yorùbá ò fi bí sú ni.
sọlọ́yè ó sọ pé àwọn ò mọ ni Páfími sólóore ní Yorùbá gbogbo àwọn tá a dúró ìta ṣe kìràkìtà lọ́rọ̀ Yorùbá láàmà Páfími sólóore ní Yorùbá àdẹ́kẹ́ àwọn ọmọ òde òní àkẹ́ gbogbo wa láàmà kábímọ ńlẹ̀ Yorùbá lónìí yóò mọ̀ pé Páfími sólóore ní Yorùbá ṣùgbọ́n níbo ni òkè tábàlámà wọ́ran ṣé Fúlàní ní wàá gba Yorùbá lọ́wọ́ wàhálà àbí Ìgbò ní wàá gbà wá lọ́wọ́ wàhálà àbí Nupe ní wàá gbà wá lọ́wọ́ wàhálà ìdí rẹ̀ ní káwọn èèyàn ṣọ́ra pẹ̀lú ọ̀rọ̀ tí wọ́n bá sọ ẹni bá máa arákùnrin rí ẹ kìlọ̀ fún gidi gan ẹ kìlọ̀ fún tí Yorùbá ò bá yé kó dẹ́kun àti máa dá sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tí Yorùbá ò bá yé dáadáa ẹni kó dẹ́kun ẹ̀. ẹ wo bí Olúyọ̀lé kọ́lọ́wọ́ bá lálọ́ bá dẹrẹ̀ fáwọn ẹni rí bàbá wa Olúyọ̀lé tilẹ̀ Ìbàdàn ẹ wo ipa ribiribi tó kó nú kílẹ̀ Yorùbá má bàa bọ́ sọ́wọ́ Fúlàní. ṣé àmọ́ àwọn aràn kan bẹ nínú ẹ̀yà Yorùbá lónìí tó jẹ́ àwọn aràn kan tí ó mọ̀ rí pé Olúyọ̀lé ṣiṣẹ́ bàbá mi ṣé ẹ̀rọ gbogbo yẹn pátá tí nínú wọn dùn sí ṣé ẹ̀rọ àwọn Ajíkòbí tí Olúyọ̀lé ní káwọn jagunjagun rẹ̀ ó mú lóyè tí wọ́n mú lóyè wá ká máàfin lójú ogun Dálúmi lójú ogun Òṣogbo sorry irú àwọn aràn yẹn kọ́ ojú rẹ̀ fẹ́ ká máa fi wo Olúyọ̀lé bó ṣe rí káàkiri nu nígbà yí Awólọ́wọ̀ get 78% or let's say 80 or 90% interest Yorùbá àwọn Yorùbá tó tẹ̀lé wọ́n wọ 90% 10% tí ó tẹ̀lé Awólọ́wọ̀ nítorí àtijọ́ àtìmọ́ tí wọ́n ní àdìdá wọn mọ̀ ṣùgbọ́n lọ́kàn ara wọn mọ̀ Awólọ́wọ̀ dà irú bàbá Bánjí Akíntóyè ṣé ẹ̀mọ́ tantrum tó máa ń jù sí bàbá Bánjí Akíntóyè ni ṣé bàbá wa dẹ́kun àti máa dá sọ̀rọ̀ Yorùbá ṣó dẹ́kun àti máa ru ọ̀rọ̀ Yorùbá lórí arákùnrin tí Yorùbá ò bá yé yín ẹ lọ bẹ̀rẹ̀ láti Abidi o ẹ lọ bẹ̀rẹ̀ láti Abidi tó dára pé Yorùbá ò yé yín mọ́ ẹ ti kó lẹ́yìn tipẹ́ láti máa múra advice yẹn wá fún olóyè Sunday Igboho tẹ́ ẹ mọ̀ pé ojoojúmọ́ lolóyè ń sọ fún pé kò sí ní tẹ́ẹ̀sì ilẹ̀ Yorùbá ìṣẹ́bi ò ní jẹ́ ó bàjẹ́ lójú tòun ṣé ẹ rò pé olóyè ò máa ti ń ṣe ni àbí kò gbọ́ Yorùbá débẹ̀ àbí gbogbo àwọn tí ń sọ̀tà olóyè Sunday Igboho ṣé wọ́n ṣe Yorùbá ni kólóyè tó dá sọ̀rọ̀ Yorùbá nation ó ti lọ́ta nílẹ̀ Yorùbá kólóyè tó dá sọ̀rọ̀ insecurity nílẹ̀ Yorùbá ló ti lọ́ta ìyẹn ò ní lára láti má dá sí ṣùgbọ́n láti wá máa jáde pé àwọn fi ibi sùn pé kíni bólóyè bá stop lónìí ẹlòmíì ò dìde ìgbàgbọ́ tó lóyè ní nìyẹn tí fi ń ṣe pé bóun ò ṣe ẹlòmíì ò ṣe bó ṣe rí káàkiri ilẹ̀ nìyẹn kì í ṣe ilẹ̀ Yorùbá nìkan kò síbi tí wọ́n ti kádìí alẹ́ kò sínú ọ̀nà tí ń bẹ láyé tí rúre ò sí. ẹ̀wọ̀n jáde ẹ̀wọ̀n advice olóyè Ìgbòho pé kó jẹ́ mójútó àwọn ọmọ rẹ̀ kó má dààmú ara rẹ̀ mọ́ pé Yorùbá ò sí gbèǹjà Yorùbá ò dáa ta wá ní kó lóyè ò gbèǹjà o dèdèrè tí ń sọ̀rọ̀ ta ní kó lóyè ò gbèǹjà Nupe ní kó gbèǹjà àbí Tápà àbí Kaduna àbí àwọn ará Sókótó ló yẹ kó lọ́ máa gbèǹjà ẹ̀yin amọ̀kùn mẹ́kọ tẹ́ ẹ̀ máa tó yẹ kẹ́ fowó yín ṣe èyí advice olóyè pé kó má dá sọ̀rọ̀ Yorùbá ọ̀rọ̀ táwa ni kó má dá sí ara àwọn ẹ̀dá tá à ń sọnù ti ń bẹ láàrin wa tá a dá mọ̀ ṣé ẹ ti rí pé nígbà tí ó sọ̀rọ̀ náà kò gbójú síta ó bọ́ sí kọ̀rọ̀ ni nígbà táwọn bàbá tàná tí wọ́n jagun 1840 wọ́n jagun Dálúmi wọ́n jagun Òṣogbo wọ́n ṣe gbogbo ẹ̀ ṣáwọn àmì ò máa jà lónìí ṣáwọn àmì ìsájà lónìí wọ́n pa balógun kan ní balógun Gbàjà ẹ lọ bí dáadáa ọkùnrin ogun ni àwọn Fúlàní ló padà pa wọ́n tàn pa ni wọ́n tàn jáde kúrò nílé Yorùbá wọ́n lò láti fi tàn jáde kúrò nílé tí wọ́n fi lọ tàn pa nítorí pé ó disturb wọn òun ni ò jẹ́ kí ogun Fúlàní ó ti jẹrí wọn ní Ìfẹ́lódùn ní Kwara láti ọdún yìí bọ̀ ìbílẹ̀ tí wọ́n rí máa yẹ tàn pa òun lẹ́rí tí wọ́n bẹ̀rẹ̀ sí ní kó gbogbo òkè ọdẹ tí wọ́n bẹ̀rẹ̀ sí ní gbogbo baba ńlá tí wọ́n bẹ̀rẹ̀ sí ní fọ́ àwọn ìlú yẹn lọ nítorí pé ọwọ́ ti tẹ Balógun ṣé kìí ṣe Yorùbá ló ṣàfihàn rẹ̀ ni ṣé gbà tí Balógun wá lọ ṣé àwọn àmì òdìdí lénìí láti jà fáwọn tó kù bó ṣe rí káàkiri ilẹ̀ nìyẹn kìí ṣe bíbá yìí nìkan gbogbo wá ṣe ń sọ̀rọ̀ tó tà ń pariwo pé olóyè ìwọ̀n gbà tá a sọ pé olóyè ó lọlẹ̀ Kwara àwọn èèyàn advice ni pé káyà olóyè ó ṣọ́ra o torí àwọn ará Kwara kí wọ́n jẹ́ pé wọ́n fẹ́ gbé ejò òru sán mo mọ̀ pé olóyè náà ti rí káàkiri kọ́mẹ́ǹtì yẹn ìyẹn yàtọ̀ ìyún ni pé a nífẹ̀ẹ́ rẹ̀ àfẹ́ kí nǹkan ó ṣe ṣùgbọ́n kì í ṣe
káwọn sọ pé má dá sọ̀rọ̀ Yorùbá mọ́ ọ̀rọ̀ táwa ní kó lóye ò má dá sí wèrè amukú mẹ́kọ tí ń sọ̀rọ̀ ọ̀rọ̀ ta ní kó lóye ò dá sí. ṣé ẹ mọ̀ pé torí ìran ìkànnì lọ́lọ́mọ fi gbẹ̀yìn ẹ̀kan dìde ní. irú yín ni ẹ wà ń pa agbára ẹ̀ ní rántí àwọn èèyàn yín mọ́ ẹ wo orú ẹgbẹ́ tó sọ̀rọ̀ yìí ẹ lọ wo ìrìn àjò rẹ̀ lágbólé bàbá tó ti bí ó lè má mọ̀ dá ti kankan bẹ̀ torí irú èèyàn tó jẹ́ nìyẹn àwọn ṣálótìǹkà àwọn dẹ̀dẹ̀rìn ẹ̀yin ènìyàn mi ó ti lọ báwọn lápá abẹ yẹn lára dá àwọn ìtàn sọ gọ́vnọ̀ Niger State lórí ọ̀rọ̀ insecurity tá ń pariwo pé ọ̀rọ̀ Fúlàní ẹ wo gọ́vnọ̀ Niger State màá mú fọ́nrán kan wá bẹ́ẹ̀ èdè Haúsá ló fi sọ màá wá tú lédè Yorùbá ẹ máa bá wa ká lọ. Bawon da yana kusa ma lafiya sannan 'ya'yanku sun fita kuma kun san 'ya'yanku ne sun san da suke suna ma mutane barna in ba a same su za a same makasudin wannan abin da ya faru mutane sun fusata ne da irin zama da aka yi ana zaune tare wani Fulani zai je gayyatar mutane su taso daga Zamfara so su zauna kuma kun gansu da bindigogi kuma ba ku tashi faɗa masa mai tsaro ba to idan dai kun ne ya ji in kun ga irin wannan fasa gurbi a cikin ku dan ku fitar a cikin su ku faɗa musu wa'annan mutanen ba namu bane maganar kiwo makiyaya da manoma kuma na hudu Fulani yan uwana ba kuma barin tsoron ku ba ka faɗa muku duk wanda aka kama aka garkuwa da shi a daji in ya fi ce Fulani suka kama ni to da haka ƴaƴanku da suke can ku masu kashe ni su dawo cikin al'umma a zauna lafiya babu yadda za a yi a kama mutane a cikin da su dace a karɓi kuɗaɗen mutane a kashe su ku ce ba fara jin haushin ku ba a cikin al'umma ana jin haushin Fulani ne a cikin al'umma ba wanda ya hana ku kiwo ba wanda hana ku makaranta tsakanin titin gwamnati da falwayan lantarki ba kowane mai noma da kare noma a wurin hanya ne na tafiya na dan adam da dabba in ba ku so a shiga gonan ku kowa yi noma ya zo bakin titin kwalta wallahi tallahi na ba da dama a ci abincin da suke wurin sannan a kama shi. ẹ̀gbọ́n nǹkan tí gómìnà sọ tó sọ lédè Haúsá tẹ̀ ń wò yẹn ó ń ṣàlàyé fún wa wípé ní gbogbo Niger State pátá gbogbo ibi tí Fúlàní ti hẹ́ẹ̀dì ẹgbẹ́ ni o ìlú náà hẹ́ẹ̀dì ni o kíníkan ni o ó rọ gbogbo wọn lóyè ọ̀rọ̀ àná nìyẹn o ni mò ń bá yín sọ yìí torí ẹ̀ ló jẹ́ kí n mú fídíò yìí wá pé kẹ́yìn náà ó dídí gómìnà state kan ló declare wọn pé òun ò gbọ́dọ̀ rí wọn ká jẹ́ olórí bí kankan mọ́ ṣé ẹ̀ mọ́tò ti fojú wọn rí Niger State ló ń fún odidi ìlú ìlóúnjẹ àti Benue ẹ lọ wo nǹkan tí Fúlàní ti fojú wọn rí mẹ́yẹn òun ló jẹ́ kó jẹ́ wọn kankan lórílẹ̀‐èdè lẹ́nìí pátá máa gbé bàrá yìí lóko tàgbé bàrá yìí lóṣoko òun ló mú gómìnà yẹn bínú pé òun gbọ́dọ̀ rí wọn kí tí n bá gbé wá lédè òyìnbó kò sọ lédè òyìnbó èdè tán gbọ́ ló fi bá wọn sọ̀rọ̀ òun ló jẹ́ kó sọ láwùsá èdè tán gbọ́ ló sọ yẹn pé mi ò gbọ́dọ̀ rí dápẹ́tẹ́ ẹsẹ̀ yín pé ẹ̀yin lẹ́ ń sọ lórí ibìkan kódà mọ́sálásí ó lò gbọ́dọ̀ rí wọn kọjá pàwọn oníwọ̀n kírun níwájú tẹ́ ẹ̀ bá tì bá wọn fà á ní lẹ́mù yẹn wọn ò ní mọ tí wọ́n ń dá lọ́rùn gómìnà state kan ní dán yẹn wò ìyẹn lọ bẹ́yẹn ẹ̀yin ni wa ẹ má fi náà sọ̀rọ̀ ìlẹ́sùn o àwọn ará bí ò mú kékeré àṣírí ọ̀rọ̀ ọbẹ̀ nìyẹn wọn ò mú kékeré rárá pẹ̀lú wa rárá kẹ́nìkan tó wá káwá rẹ́yìn kan tó volunteer ara rẹ̀ nílẹ̀ Yorùbá tí ń jẹ́ káwọn máa bẹ̀rù pé àti wọlé Yorùbá ọ̀ràn ńlá ni torí náà wọ́n ti mọ̀ pé ọ̀ràn ni láti wọlé Yorùbá wa àwọn ilé tí ń bẹ lórí ilẹ̀ wa jẹ́jẹ́ ní kọ́lùkù wọn lọ jẹ́jẹ́ wọ́n tó bá lọ ní wàhálà lọ́wọ́ alẹ́ ni tí ó kojú rẹ̀ tá a yọ̀ǹda fún ṣùgbọ́n nígbà tẹ́lẹ̀ àwọn kan máa ń jáde tán discourage jẹ́ kí ó gbọ́dọ̀ jà ṣé ẹ ti mọ̀ pé àwọn amukú mẹ́kọ̀ọ́ nù wa nu tá a ti mọ̀ bóyá Fúlàní bàbá tẹ́ni ẹni tí ń sọ̀rọ̀ yìí náà tá a mọ̀ bóyá Fúlàní lóbi àwọn lórí burúkú ìyẹn lọ bẹ́ẹ̀ ní màá mú fídíò kan wọlé láìpẹ́ yìí jẹjẹ́ mọ̀ pé ní gbogbo àgbáyé bàgbáyé bá ilé ayé ṣe tóbi tó yìí wọ́n ní àjọ tí ń control rẹ̀ tí gbogbo lórí ìlú kọ̀ọ̀kan tí wọ́n ti lọ́ máa jókòó ṣèpàdé Áfíríkà nílẹ̀ aláwọ̀ dúdú a ní orílẹ̀-èdè 54 mẹ́rìnléláàádọ́ta
orílẹ̀-èdè 54 ní Áfíríkà ní, that's 54. Ilé tí Nàìjíríà jẹ́ kan nínú wọn. Àmọ́ bóyá lọ́la yóò pọ̀, yóò sì pọ̀, torílẹ̀ Yorùbá ó padà gba ìdáǹdè. Gbàgbọ́ tèmi nìyẹn, yóò ju 54 lọ láìpẹ́ yìí. Kò sí aláwọ̀ dúdú kankan nínú àwọn tí ń ṣètò ìṣọ́ àti ààbò nínú ayé. Àwọn òyìnbó yẹn ò fi èèyàn dúdú sí, àárín ara wọn nìkan ló wà. Bí àjọ àgbáyé ṣe wá tó, Áfíríkà wà nínú kọ́ńtínẹ́ǹtì tó ní orílẹ̀-èdè tó pọ̀ jù. Wọ́n wá ní summit kan, wọ́n ní àkójọ kan nínú àjọ àgbáyé yìí tí wọ́n ń pè àkójọ yẹn ní security forum wọn. Ṣé ẹ mọ̀ pé wọn ò fi àwọn ará Áfíríkà, wọn ò fi Áfíríkà kankan síbẹ̀ kó lè bá a dùn ẹ gbọ́rọ̀ lẹ́nu arábìnrin yìí. Not just Sierra Leone, go to Democratic Republic of Congo, go to Botswana, go to Angola, go everywhere there is mineral resources. It is the West and the Chinese who are there. One of the most serious issues I have with the United Nations is the fact that Africa is not part of the Security Council. We're talking about 54 countries. A whole continent does not have one person representing Africa when it comes to decision making at the Security Council. You know, every time an African come forward for something that they have to be a decision maker for the world, not just Africa. It's just not possible. I understand. So what can I say? There must be a prescription somewhere that says, Africa, you are not good enough. The UN should see Africa as partners. And the United Nations, definitely, you cannot have 7 countries vetoing everything. When it comes to Africa issue, it is those 7 countries who are the countries that are actually exploiting Africa. They're the ones who have the veto power to make decision on anything that has to do with Africa. So for me, I think that is wrong. Our mission is to get the United Nations to see Africa not as one country, because that's the mistake they do. When you say I'm from Africa, they say, oh, you're from Nigeria. I said, no, Nigeria is one country in Africa. You know, we have 54 countries in Africa. So see us as a continent that what Africa gives to the world, Europe don't have it, America don't have it, Asia don't have it. Because we are not mining in China, we are not doing any mining in America or mining in Europe. But they are doing it in every part of Africa. 54 countries ní Africa o. Ṣé mọ̀ pé a ní èèyàn kankan tí ń ṣojú wa, tí ń represent wa nínú àjọ ìgbìmọ̀ tó ń ṣètò ààbò nínú ayé. Nǹkan táwọn òyìnbó yẹn dá nìyẹn. Torí ẹ̀ rí pé ní Africa gbogbo nǹkan àlùmọ́nì táwa ní Africa bí làwọn òyìnbó yẹn lẹ́ẹ̀ máa bá wọn bẹ̀. Mélòó ni nǹkan àlùmọ́nì wọn tẹ́ bẹ́yẹ̀ dúró sí lọ́wọ́? Mélòó? Ẹ̀yin ni wa ẹ lọ fúnra yín brain. Torí ẹ̀ mo fi ń sọ pé ṣe most àwọn tó lead wa láfíríkà pátá amukun mẹ́kọ̀ọ́ ló pọ̀ jù. Àwọn tó jẹ́ pé tó bá ti lọ meeting yẹn lẹ́yìn kó lọ máa bí wọ́n ṣe tọrọ owó tí president yóò bá kúrò láfíríkà tí ó lọ sí kíní meeting wọn tó máa ń ṣe lágbàáyé. Èrò wọn ni pé àwọn wá investor lọ, àwọn tí wọ́n invest Africa. Èrò wọn ni pé àwọn wá ojú àánú lọ. Ẹ lè gbọ́ káwọn lọ bẹ̀ kí wọ́n champion opinion kan. Ẹ lè rí nítorí pé ẹ̀rù òyìnbó máa ń bà wọ́n. Òun ló jẹ́ kí Nàìjíríà wà nù mess táwa lé ní. Ló jẹ́ ká wà nù mess. Níjọ́ tí bàbá Bọ́lá Ahmed Tinunbu lọ bá King of England, tán lọ bá Charles. Níjọ́ náà lọ́hùn-ún expectation mi ni pé ó yẹ kí wọ́n sọ fún Charles pé ẹ jáwọ́ lọ́rọ̀ Nàìjíríà, ẹ jáwọ́ lọ́rọ̀ gbogbo nǹkan tí wọ́n ń ṣe lórí ilẹ̀ wa bí gbogbo ẹ̀ là ń rí. Àwa tá a jẹ́ ọ̀dọ́ à ń rí. Àmọ́ pé British lọ́tà àwa àwọn ni wọn ò jẹ́ kí Nàìjíríà gbádùn. Àwọn náà wọ́n fẹ́ hand over power fún wa tí wọ́n hand over wa lé Fúlàní lọ́wọ́, tí wọ́n jẹ́ kí Fúlàní ó máa ríra wọn bí èèyàn gidi lórílẹ̀‐èdè lórí sọ́ọ̀lì wa lénìí. Fúlàní tí ì sára wa àwọn ẹlẹgbẹ́jọba orílẹ̀‐èdè ilé lọ́wọ́ ẹ̀dẹ̀ mọ́ history. Nítorí ẹ̀ ni tẹ́ bá ti rí British tẹ́ bá rí jò, British ní kọ́kọ́ pakẹ́ tó pé jò. Àwọn àdúrà à ń gbà mára à ń retí kọ́lọ́hún sọ̀kalẹ̀ kó wá gbà wá lọ́wọ́ wọn. Ọlọ́run kan ló gbà wá o, àwa là á gbára wa lọ́wọ́ wọn. Gbogbo summit tó ń ṣe tẹ́ bá ti lọ bẹ̀ ẹ máa sọ jáde pé ẹ já àkànná lọ́rùn Áfíríkà. Ẹ má máa bẹ̀rù mọ́ àti sọ̀rọ̀, kò sí nǹkan tá fẹ́ ṣe, kò sí. Ẹ jẹ́ ká yé orí pé orí ìjà yẹn lẹ́kúnlé lórí. Nígbà tí Ankara kú àmọ́ fáwọn náà pa, gbàtà pa Gaddafi Libya àmọ́ fáwọn náà bá tiẹ̀ jẹ́. Àmọ́ tán fojú Traoré Burkina Faso àmọ́ nǹkan tán fi ń rí lọ́wọ́lọ́wọ́.
kí ni ìwúlò òyìnbó nínú ìrìn àjò wa láfíríkà dèní àṣewà ń bẹ̀ àlè dá ordinary sweater àlè dá ṣe ordinary sweater àlè dá ṣe bàtà àlè ṣe tá a bá ti rí bàtà ìtàló àwọ̀ bàtà kí wọ́n á lè gbèsè ayé èèyàn dúdú ẹ máa jẹ́ kí wọ́n mọ̀ ẹ gbogbo ẹ̀dá tí bá ti ń bá ilẹ̀ yín ṣọ̀tá ọ̀tá yín ni ẹ má ti dórí pé ẹ̀yin fẹ́ gba nǹkan lénìí ẹ̀yin fẹ́ ṣe títí káyìn lè rọ́nà lọ ọ̀tá yín ni yóò ṣèdènà dàwọn ọmọ àrọ́mọdọ́mọ yín lọ́jọ́ ọ̀la kò sí owó tẹ̀yìn tẹ́ jẹ́ leaders wà lè kún amọ́lé nìí tó lè wúlò fún yín nígbà táwọn ọmọ yín náà bá padà bọ́ sí abẹ́ ìpayín kékeré wọn. àwa wà bẹ́ẹ̀ lénìí British ti ọjọ́ iwájú àwọn ọmọ orílẹ̀-èdè yìí British ti tọwọ́ bọ̀ wọn ò jẹ́ onígbádùn wọn ò jẹ́ onísinmi wọn ò jẹ́ kẹ́kọ́nọ́mì wọn gbádùn àwa ti mọ̀ ṣùgbọ́n àwọn ọmọ tí ń bọ̀ lọ́la tẹ̀yìn rò pé tẹ́yìn bẹ́yìn ṣe rówó lówó lọ́ lónìí àwọn ọmọ yín àrọ́mọdọ́mọ yín ò lè bọ́ sí orúkọ ní ìsáwá wà lénìí mọ bọ́ọ̀lù ó ti rí nítorí ènìyàn fi máa ń ṣe dáadáa lẹ́ẹ̀ lénìí nítorí ọ̀la àṣàkẹ́ ọ̀la tá a mọ̀ tí ó bí British lọ́tà wa o ṣẹ́yìn náà ti ní káàkiri ayé gbogbo ayé lórí pé Áfíríkà àti òdìdé àrápálá àní kankan àjáde kúrò nínú sẹ́ẹ̀rì tá a wà àwọn ọwọ́ ó lọ́wọ́ jàkà àwọn òyìnbó yìí nínú ordinary security ayé wọn ò fi wá sínú ẹ̀ tó náà mọ̀ pé àlè dá ara wa sọ ní ìgbà tó máa fẹ́ sọ àgbáyé ìgbàgbọ́ tó ní nìyẹn kí ló fún aláṣọ láti pé kí n sàwọn ló dẹ yín security sórí ilẹ̀ yẹn dúdú pé ká má ní sinmi ìdí nìyí gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ leaders Africa irú bàbá Bọ́lá Ahmed Tinubu tẹ́ ẹ bá lọ summit ẹ máa sọ̀rọ̀ ẹ wọlá èjì tẹ́yìn wà lénìí ẹ sọ̀rọ̀ ẹ jẹ́ kí wọ́n mọ̀ pé ìmọ̀ náwó sọ́dọ̀ wa láfíríkà náà fi báyé wa jẹ́ àwọn náà da ọ̀rọ̀ orílẹ̀-èdè irú ẹgbọ́n nǹkan tí Rufai Oseni sọ ẹgbọ́n tí Rufai Oseni tó sọ. I don't want people to suffer. I play in that space. I do a lot of advocacy for people. But we need to jolt our leaders. Ayo, what happened to this country? We have seen the likes of the Machimugu. We have seen the likes of Malami, forfeiture and everything. We need to jolt our country back. Ayo, I cry for Nigeria this morning. Let me read something to you. Why I'm crying, why I scream sometimes for this country. On the 23rd of December, 1974, Nigeria signed a long-term borrowing agreement with the World Bank. Under this agreement, Nigeria provided $240 million in net resources to the World Bank reserves. And we're borrowing World Bank money. We're lending World Bank money to do development projects for other countries. In 1975, we also lent $120 million to the IMF. This country was not depending on aid in the 70s. I feel like crying this morning. What has happened to this country? Because people are looting the country dry. The same country that was lending World Bank money, $240 million in the 70s. In that same 70s, do you know that Britain was going to the World Bank to loan money because they had an economic crisis? That time we were lending them money. All right, Dr. Bakin. Ẹ gbọ́dọ̀ sí Rufai Oseni sọ 1974 la yá World Bank lówó àyà World Bank ní $240 million. Nigerian government kéèyàn kó owó rọ̀gùnrọ̀gùn irú yẹn kéèyàn tó lè kó owó yẹn kó fún World Bank ẹ wo iye tí ó wà ní àpò àsùnwọ̀n orílẹ̀-èdè yìí nígbà yẹn ẹ mọ̀ afẹ́ ní tó ìlọ́po mẹ́wàá arú owó yìí ká tó lè kó ìdákanú ẹ̀ fún World Bank nígbà tó di 75 IMF náà tó wá a tó fáwọn náà ní $120 million loan. Yorùbá ni wá entertainment ẹ máa gbọ́ ẹ máa wò ó ẹ subscribe síbẹ̀ ẹ like ẹ comment síbẹ̀ ẹ share ẹ bó bá ṣe ń lọ àwa ò ní jákẹ́tì yóò di sí o Yorùbá ni wá entertainment ìta gbangba làbẹ́wé ajílété.